باشيريني كوسو اوين ايان رو يپا انكا اوو ماركاسن البركة لوجو الله اكبر رب لحدين قد صار لحد مرارا ضاحك من تزاحم الأديدا رب لحدين ملو لفه كانو ساري قد صار لحد مرارا تونا تو عدي ساري ضاحك من تزاحم الأديدا وعن ريني ان في ريني من تزاحم الأديدا ni bi idifun fun fun awon ota emi o fe bawo se iwo o fe ba mi se won de gbe won sinu sare kan na Allahu Akbar ki Olorun ki o je ri baba agba laye pe amen inna la fi so wi pe Olorun gbe yin kale ke ma je imale e si je ambassador fun peace alafia oro yi o nje pe to islam le nja fun ama humanity o siwaju islam so lara bi gogun ase wa kaluko ma pinpin re a de ma gbegbe alafia koran ko jari baba alaige pe na mele keji ka do abo si anakumullah ite ku makbara makbara akramakumullah ewa ti ben baba moni pataki radiyallahu ta'ala an markaz isi moni pataki injota bati bimo toke we ti islam fun wa ni eto ati nkan to ye ki obi se lori omo to bi yen responsibility obi ben lesekese responsibility awon to ba wa to ku ba ku responsibility ta gbodo se lori oku ati awon to àtàwọn tí wọ́n bá gbẹ̀yìn fókùnrin tí wọ́n bò láṣìírí méjèèjì ní islam lẹ́sẹ̀kẹsẹ̀ ní islam kó ló ṣàkólé kan so a lè máa dunnú wípé à ń bímọ nìkan ká má palẹ̀ mọ́ wípé à ń tẹnikan ba siwo ose ki lo ye ka se anabi muhammad sallallahu alaihi wasallam igba to siwo ose bawon muslimi se feran e to bon se kini ojo meta lo anle won ti sin awon mi pe ko ti ku awon mi pe ah báwo lè báwo ló ṣe fẹ́ kú ẹni táwọn mọ̀láíkà ń ṣàṣàlátù fún tọ́lọ́run ń ṣàṣàlátù fún báwo ni irú èèyàn bẹ́ẹ̀ ṣe fẹ́ kú sayyidina abubakar nígbà tó rí gbogbo àwọn kan tí wọ́n ṣe lọ́wọ́ ní ọ̀ràn ti àyà kan nínú alukurani ni pe wama muhammadun illa rasulun qad khalat min qablihi ar-rusul afa in mata aw kutila inqalabtum ala aqabikum wa man yanqalib ala aqibihi fala yadur Allah shay'an wa sayakfi Allahu ash-shakirin anabi te nri o ti ku ni e
awon to ti wa saaju e won ku se to ba ku e wa e yeyin pada ni mama yan qalib ala aqibi yani to ba yeyin pada ala yadur allah o se nkan kan ko ni olodun lara kini kan kan wa sayajizillahu shakirin olodun o san esan fun eni to ba dupe ani to mori so won fi anabi le lojo meta won mo se fe se anabi to sallallahu alaihi wasallam ten kan ba ku tan ma gbe wa to ma kirun si lara won wa mo se fe se wa kirun jomo si lara kaluku nde pe oku be ran so kaluku sin se kabara ti e kaluku kirun si lara won pada iyen lo fi han wa wi pe won ni islam o se to bawo la sese nigbe yen nikokan wa o se kale fun wa so na eleyi eyan ke o fun wa pe a gbodo pale mo igbeyin in a way oto ni kan don pe mi lekun lori kini awon eyan wa wo pe a se mo ndagbere ni lobo ah ko ti eni mi lara to ba pe mo ndagbere amo nkan ton ro yen ko Allahu akbar nitori pe je ma wo nkan to lohun se fun mi ngba yen Allahu akbar en to sele si mi ati kini o le pa yan lekun ni pe se mi na ni mo tun wa si duro ti mo se soro alhamdulillah rabbil alamin ikan ni o se kun ti banuje ara ekun tope ni allah akbar ikan be elekeji emi a ma sunkun Olorun lo se be fun mi. Jazibiya e Olorun lo se. Emi no mo bo se ma nwa. Anu wa nbe ni. Opa julo. Innal qalba iza qasa nuz'at minha ar-rahma. So chimba ta ba soro de bi oro Olorun. Ta ba soro de bi oro Annabi Muhammad sallallahu alaihi wasallam. Ti mo ba wo wahala ta nabi se sallallahu alaihi wasallam ma yo pa mi lekun sha na de fe debi to de sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ba ni talo fa nabi ko lo gbogbo na la ma sare nawo talo ma aljanna ko lo gbogbo la ma nawo talo mo na ko se to fe nawo so iyen Allahu be tin ta bin ba soro de bi oro baba to bi mi radi Allahu ta'ala anhu iko kan ninu igbesi aye mi ni mo mo pe baba to bi mi o feran mi pupo Allahu tagammada Allahu bi wasi'i rahmatihi ni mo mo pe o feran mi pupo tagamada allah bi wasi'i rahmatihi lati kekere ni allah ta'ala ni mo gbonju bayi fe yen o te ngba to ndi pe an dagba die die o kaju o ka kuro emi to ti daru ni e mo polopo loju
wallahi lazim gbogbo mopo alhamdulillah rabbil alamin debi pe ife yen to ba ku baba to bim na pelu olohun o mo bo se nbo olohun so allahu akbar ti mo mo alhamdulillah mo dupe alhamdulillah rabbil alamin so gbogbo won yi yi ma je ki ekun dunun ni ekun ope ti en fi dupe fọlọrun ni so egba to a di pe awon itewa ni kini latan ni oke suna abari be so ite muslimi wa awon hausa ni telagege ni jafojo nbe ni kukuru markazi ni ni jona lohun plus bi meji abi meta ti baba fi ra ibe won se fun jomo markaz so ite yen wa kun ko ti se wo mo rubba lahadin kodi sora lahadan miraran ضاحك من تزاحم الأددا رب العالمين قد صار العداء مرارا ضاحك من تزاحم الأددا أددادي من تزاحم الأددادي رب العالمين ملو لافيك عنو ساري kodi sora lahdan mira to na to adi sare dahikin tazahum il adidadi o an rerin o nfi yin rerin min tazahum il adidadi ni bi idi funfun fun awon ota emi o emi o fe bawo se iwo o fe ba mi se won de gbe won sinu sare kan na allah wa dafini mere mere la fe ka ya dafini ninu okuta ba rora ma gbe die die wa dafini melo melo lenin ta sin ala baqaya dafini lori awon aseku bo ara ta bo kale fi tawili azimani wa ilabadi ya si pe ojo ti gun tawili abadi lori won ta nsi ta ngbe a wa rin lori ile ni sir ini stafata fili hawaii ruwaida mo ba n mo e mo ba n mo e ofo àmọ́ ọlọ́run ò dá wa lé ẹni tó ń fò àní kìnì àníyẹ a má rìn lórí ilẹ̀ yìí báyìí náà ni láti yálà aláàrúfà ti lè ìbáàdì má máa yan aláàrúfà ti lè ìbáàdì nakalanta kharikol ardo ولن تبلغ الجبال طولا الله اكبر الله اكبر
صاحي هذه قبورنا تملا الرحب فأين القبور من عادل iwore rora gbise tori ori ejo ori sare kan lo rin Allahu Akbar sare sare yen min ahdi aadi lataye awon adalula ni le ti nje sare wọ́n se ń gbé àwọn èèyàn wọ́n se ń gbé wọn rì síbẹ̀. rọra ṣe rọra gbéṣẹ̀ rọra tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí mi ò lérò yìí pé àwọ̀ tilẹ̀ mú wà yìí mi ò lérò ẹ̀ sí nǹkan kan àyàfi. Ara ta lo yi òun ló mú kọ́lọ̀ lè rí báyìí. Bàbá ti àgbàdo bọlẹ̀ yóò wù àwọn tí wọ́n ń tì bọlẹ̀ láti jọ ìbò làwọn wù sí. Wọ́kọ̀ bí hun bìnà wà ní kọ́dù mẹ́lẹ̀ àhà dùhàwánù àbá ìwà àjíjáde. Ibi ọ̀rọ̀ tẹ́ Mọ̀lána Sheikh Adam òfin tí Ìsìláàmù fún wa látara pé tán bá bímọ ká tọ́jú ọmọ bẹ́ẹ̀ náà ni ọmọ tó bá ti wáyé òun náà ti kádàra sàárẹ̀ nù. Òfin Ìsìláàmù ni Mọ̀lána Sheikh Adam wá ṣàkólé kan rẹ̀ ó ti wá kún. Ó wá kún gbé asin òkú sí sàárẹ̀ mi ó ti pẹ́ àtúngbẹ àtúnkó mi sí èmi ó ti pẹ́ àtúnkó mi sí ó ti wá kún débi pé kò ṣe kò tí ẹ ṣe tún gbé mọ́ àfi ká rí àwọn nìkọ́bà Lagos State nìkọ́bà tó lè markazi yìí agege chapter lábẹ́ Lagos State akramakumullah sir. So àwọn ni wọ́n wá dìde àwọn jọmọ kọkọ gbé ngbà kan wọn lọ ralẹ sí ayọbọ ilẹ yẹn london attention abẹ power line ẹran a lè lo ngboku lọ sí kí wáyà wa jábọ lè lónìí. So ilẹ yẹn ọlọrun ká dára yìí pé ọlọrun ká dára yìí pé a kò ní rí bẹẹ ó ti dá bẹẹ torí lábẹ ẹtẹsẹ òkú wa di púpọ nù. So ngbà tó yá làwọn nìkan bá wa agege chapter ti mú yìí Lagos State lábẹ olórí wa ní Lagos State ni àfa wa Sheikh Musa Agboola. So but lábẹ́ Sheikh Yahya ni àfa Dauda wa Sheikh Daud Alfanla ni agege chapter. So pẹ̀láwọn agege yẹn na wa kóra àwọn jọ ipa àwọn fẹ́ ṣe àfi káwọn tún itẹ́ ìṣe. Wọ́n wá rí ilé kan lẹ́gbẹ̀ẹ́bẹ̀ tó fara tibẹ̀ wọ́n á fẹ́ rà. Allahu Akbar.
ibi táwọn ti wá ń wá káàkiri wọ́n pàdé agége chairman níbẹ̀ tóun lọ wo bẹ̀ ìyẹn eégún jọbí so pẹ̀lú bàálà bàálà yẹn ogun dì mú ẹ̀gbọ́n ẹ̀ lèmi pẹ̀lú ẹ̀jọ jẹ́ classmate ní school ṣẹ́gun ogun dì mú ọ̀hún ni dáàrí kọ́ ló ń jẹ́ ṣẹ́gun ogun dì mú ọ̀hún ni but àbúrò ẹ̀ ní bàálà yẹn ogun dì mú ni ìyẹn náà mọ̀ mí dáadáa so òun ló wá fẹ́ ra lé yẹn náà rí ọ wá ní à nígbà tán a bá sọ̀rọ̀ pé ẹ̀yìn markazi fẹ́ ra ó ní nǹkan tí markazi bá fẹ́ ra òun á juwọ́lẹ̀ àwọn ajuwọ́lẹ̀ níbẹ̀ àmọ́ 18 million òun lòun rà á ní kó gbé fún wa ipe kó gùn wa ṣó ti ẹ lóhun juwọ́lẹ̀ ìyẹn ti tó wa ní kíní ìjọ tànà bí wọ mẹ́dínà tó mọ́ṣáláṣí ẹ̀ marbadu ni fún gbogbo àwọn bí àtàn so lára mi sẹ̀wì múni fi èló náà fẹ́ ta àwọn ọmọ orúkọ kan náà ní ọmọ orúkọ a lè jẹ ogún ọmọ orúkọ so ìwọ tó fẹ́ kọ́ mọ́ṣáláṣí wọn kò sínú ìtàn islam kò lọ gbalẹ̀ onílẹ̀ kò wá ló fẹ́ fi jíṣẹ́ ọlọ́run kò sí sàálá jórí fẹ́ ní harin nù fàlhárà fi iná rí jahannam bó ṣe rí nìyẹn ànẹ́bì gan tọ́lọ̀ ránṣẹ́ o sanwó ti ẹ̀ ni táni wọ́n fẹ́ fi jọ wọ́n ní alìsílámù yẹ̀ sí ìdùwà láyàǹkùsù ni sáríkù nìyẹn kìyàsù máa lùfààrí òun ló ń ṣe yẹn so ó lóhun 18 million lòun rà òun á tà fún wa bẹ́ẹ̀ so bá a ṣe rí ni kò sówó àwọn èèyàn rò ipa nǹka owó markazi ni albarka lójú gbogbo nǹkan tó wà ń bẹ̀ à ń súnra à ń ṣe ni níjọ́ táwọn nìkọ́bà gbogbo àpapọ̀ nìkọ́bà tán ra ilé ilẹ̀ ẹ̀yìn yìí nìkọ́bà gbogbogbò gọ́vnà ogun state níjọ́ náà amosu ìbíkúnlẹ̀ amosu ni mo lọ bá kọ́rọ̀ ń kó ṣe dáadáa fún ó fún wa ní 20 million níjọ́ náà wọ́n dẹ̀ pè fún wa ní 30 million so nìkọ́bà àti gbogbo nìkọ́bà papọ̀ ni wọ́n dá 10 million òun la fi rà níjọ́ náà ti ń bẹ ní ilé mẹ́ta kótó wá di ilé ńláńlá nínú markazi nísìnyí kótó wá di agbo ilé markazi
So alhamdulillah. So o gbe kale fun abe pelu idi owo emi o mo beyan se toro bara ni ore ba lo baba amin ba akramakum allah sa mi si isoluwo mo n toro owo mi isoluwo lodo olohun ben mo n toro owo lowo olohun lodo olohun he ka won yen ma so pe en toro owo kan ma tun lo yi si nkan ah odo olohun en ta ni mo lo kan le kun li e so ton ba fun mi ma gba ti won ba fun mi mi o ni toro allah akbar أمر على الناس شبه الملك صرت غنيا بلا درهم أمر على الناس شبه الملك رأيت القناعة كنز الغنى مريك بكورو تين يفين كنز الغنى فصرت بأزيالها متسك ما بقى بارو يا مو فلا زياراني على بابه إلا يوني ريميلين وانا ليه ولا زياراني لهم الهميك إلو ميو سيني ريمي بي مونغ مو تل تل مونغ مو شاشا ليه ولو ولين فصرت غنيا بلا درهم بلا درهم لا ينقبل العقو أمر على الناس شبه الملك وأني لا أني شبه الملك تيمو جوبا الله أكبر يحسبهم الجاهل أدنياء من التعفف يحسبهم الجاهلون من التعفف يسألون الناس إلحافا أها سو أما أرودي بني سين أني دي أي كوفن تبا فشيري يبي وانو فشيري را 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 ما شيري را را إلكو مركزي إلكو أو أنشيشي فويني كني أخيار fẹ́ni kẹ́ni tó bá fẹ́ náà kó kàn gba right channel ohun ọ̀nà tààrà kò má lọ kó sọ́wọ́ so ìyẹn àti mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹnu nǹkan tí mo rí lórí ẹ̀yẹn tá a fẹ́ sọ account number ni wọ́n fi padà hàn wọ́n gbé sórí page ọlọ́run kí ó jẹ́ àrùn bàbá láìgbé pẹ́ ṣé bàbá. حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا لا أنت الإمام تقود لنا بتوعية الدين دابدو